Damola Olatunji is a stubborn bullet. Probably you're stubborn. Damola ni. Probably you're ni kunta. Damola ni. So open lane. Tori owo bra yo mi lo ti ba gbogbo e. E kilo so. Waka, waka mai gba. Waka mai gemi, ba mai gemo. Owo yo mi lo ti ba gbogbo e. Bo se ri gbogbo kunta. O sto gbon ta so yi ati ohun ati mentor e gbogbo won na mo nkan ton se. Te yo ba de ti mo nkan ton se. Wa mo bi to nlo. Ninu bi to nlo yen o ti ni vision. So vision e to n tele yen o ma bi e de bi re to fe lo gangan. But like Uncle Yomi really said, ota ma po gan ninu gbogbo igbese te da ba fe gbe laye. To ba ti wa le lo adura to fi jagun ota, to fi jagun ota, one day o ma de be. Damola o ti de bi to nlo. O sese ma de be la para Olorun. Gbogbo awa ta wa nbi bayi naa ati de bi ta nlo. A ma de be la para Olorun oba. Olorun awa se ojo eni ni iranti nkan rere to ma gbe le aye e se. O ni fi ojo eni, o ni fi papo buruku. O ni mo ojo eni, o ni mo sibanuje. Gbogbo ori to wa ko gbogbo nkan ta nse nbi bayi. To ba ha. Damola Olatunji. Bishop Tiata se iye to. Olorun lo mo bi to ti lo ta puro. O ko iran de bi wi pe o ni traffic in daylight. Lori phone. O ni traffic in night. Lori phone. O ni traffic in the road. Lori phone. O ni to your state. Lori phone. O ni to sogo. Lori phone e costume lo ma fi ya to ba ti lo gbogbo e ibi to ba wo pe oke ibe le wa ibe lo ma send si believe me no ka bi kiwa to ba gba gbo se ko ba wa ju secretaria costume le to ba ko send si Damola lo ni Damola lo ni o wa ko mi ni ro yen de bi wi pe die logo ki ro yen jile lara mi. Damola yi ko na ni o ba ko mi ni sina ni gbesi aye mi da yo nigba ti ko pe meji o ma so ti na celebrate ni do go ba ni se ko ba o ni le so ba ko ba ko ba ko ba bana yo mi lojo ko Emi ati e a wa ni fa ko ja ye e se ye mo ta yi me so ku ni mo so bi do ta yi o ya o ya ba wa ba wa su ba gege awa le ti melo lo mo to ku to fe bi ti ti ba pe bi. Iye omo to ba ko to fe bi. Oku 18. Ko si wala. 20 ni mo wa. Okay, let's go there. 16. 14. 10. 7. 6. Okay. Bi mo jo mi na mo sa ti bi mefa. Ilo fa to li oronu 6. Oronu 6 tori economy. Dollar se bonle. How for? 5. 4. Ah, baba bi meji ti wa le. Ah, 3. Ah, ife ti lo se o. 2. Ije gbe soke, wada. 2. Ije mi so.